àwọn pè pé àwọn àbá wa sí orí àìtẹ́bù ó fẹ́rẹ̀ láti di bàbá wa Àjàdí Aláṣà Ọ̀gẹ́gẹ́ni Àjàdí Adélékè kí gbogbo wọn tó máa bọ̀ lórí àìtẹ́bù mo fi ti bàbá mi mo fi kí àfá wa our today's lecturer Sheikh Amir bàbá àlùbáríkà ọlọ́pàá jẹ ìtẹ́ láéláé ìjọ nádó àtúndí tẹ gbogbo àwọn tí wọn tẹ nínú wọn yìí tí ẹ dákun mo bẹ ẹyin afá mo fi tọwọtọwọ mo fi pé ìpè kí ẹ máa bọ lórí àìtẹbù bàbá wa Àjàdí bàbá wa Fulani ọkùnrin pátápátá ẹ dákun. Bàbá wa tí wọ́n fẹ́ bá a sọ̀rọ̀ ọlọ́run náà ni wọ́n ti dé. Dókítà Abdulrahman Nawa PhD Chief Imam Nadwa International Chief of Leaders. Mo kí ọ̀rẹ́ mi ọ̀túnba bàbá àlùbáríkà tó tún wá ń ṣe ọ̀rẹ́ bàbá àlùbáríkà. Ìkejì ìdá pé orí wọ̀n wọ́n bọ̀ náà ẹ ṣe alhamdulillah alamin. Ètò yìí ti ń lọ bó ṣe jẹ kó lọ báyìí. Ọlọ́run ní kí n pe àfá ọmọkùnrin kan wá fún aládùúrà bẹ̀rẹ̀. Gbogbo ẹ ti ń ṣe báyìí. O ti ń sẹ́tù alhamdulillah alamin. Tọ́ láì ní bara lásìkò mo tó kọ̀ ni ká kó àpọ̀ akéjáde nínú Al-Qur'an. Àtayọ́kẹ́ àtàkéjáde ọba ìgbà náà ni wọn kò tún lu bẹ́ẹ̀ ni. Àfá àti wọ́n máa bá wa ṣe àyọkà nínú Al-Qur'an àwọn náà ni àfá wa Sulaiman Al-Fulani Allah ṣàlàyé ọmọ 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 ṣàjà ayé pé àfá Sulaiman wọ́n ló ń bàjẹ́ láti skul aṣẹ́gbàwọ̀ yẹn aláì àbá ń ṣe MSS báyìí àwọn náà ni àwọn àbílù wa ń gbà yẹn tẹ ọ alaláyé àìlọ́lá ọlọ́run wá lè ṣe àbúráàlì ìpínlẹ̀ èyí ló wá ní fàbúráàlì rẹ ọlọ́lá ọ̀gbọ̀n wọlé àpòwọ́tà ìgbà láàrin túmí ṣí wa létí àbúrá ọ̀pọ̀ sí wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. أعوذ بالله من الشيطان الرجيم.
باسم ربك الأعلى. Okay.
abi ma gba ah ma fa isa e ni le ni ah o ti awo ko fun yo ah e Now, he at the see our way to Tobu, and whatever I can tell you now, you want back as well for her. I want back for our hand and I had the shape of the game. And that he had given me, I want to know why. I want to make sure people don't want to be a while, but I don't want special prayer. I'm going to leave. Baba, when you tell, and I'm like, I'm going to go. And opportunity, a key, Alahaji, the red ball, a piece of wool, it's a movie, and for every power, you know, almost saying, Ọ̀rẹ́mi ni ló ṣẹlẹ̀ wọ́n yìí ẹ̀hẹ́ ó bẹ́ ó ti yé mi ó ti lọ sí sẹ́yìnbọ̀ onípàjọ́ fún yín láíláí ọlọ́run tó ti ń gbà fún yín fún nípa rẹ̀ lẹ́yìn mi ọ̀ àárín èyí àtìyàwó yín fún nípa rẹ̀ láì ilẹ̀ àbíláì rà á ní ìyáàjẹ́ àárín èyí àtọ̀lọ́hún náà kò ní tẹ́ kò dẹ̀ ní tí kò ní ya kò ní dàrú ọlọ́dẹ muhammad sallallahu alayhi wa sallam ó kí ọmọ bàbá wa tó bí ewé bàbá ti wà ní ara ọjọ́ ọsáré wá síta wọn máa fi ewì díẹ̀ láàrin 1 minute kọ́ máa fi kí oníkan ìní láì fi gbára wa lásìkò ẹ̀dá àwọ̀dà náà. Okay.
lodini ati bi sala pokokuri be duro re mo lo sati ma gbe mi ni mi so je mo bo je je le bi o ma sha kenu alare mo da da ko ma bo lodo mi ni mi so je mo bo je je mo tun de le bi o ma sha ke ati bi ko re je mo ri be duro re sha ti je mo ya ilodi gbogbo ọdún fọ́ gbogbo ìmọ̀ yìí bẹ̀ dúró rí látòrí bàbá mi abẹ́tàrẹ́ asíjú dìrẹ́tọ̀ ẹ̀rí wọn ní gbogbo yẹ́ni nílẹ̀ pọ̀ gàzínì lágbára ọlọ́run ọba ìsẹ́yìn oró nílé ọ̀gá mi àlè fúlání mo ní sọ́ọ̀tunlé máa pé mi ní èmi sọ jẹ́ mo bọ́ jẹ́ ẹ̀yẹ́ èmi wọn ṣàgbé nínú aláre. Àwọn ni ẹ máa pẹ́ làbí ọlọ́run ọba làbí ọlọ́run ọba ayé òfẹ́ ní fọ́ọ̀rọ̀ àbí ìkórè ìpè ní làbí ọlọ́run ọba làbí ọlọ́run ọba ayé òfẹ́ ní fọ́ọ̀rọ̀ àbí ìkórè ìpè ní. God bless you. Everybody appreciate your fire, you know. Everybody put their own phone. Up with your Jew. I'm not try. I'm not just going to be cocky. I'm very kind of a human. And like the last time to law, I suppose you do to keep up our. But you are seeing me. You want about so long. Into the disciple who actually was see. I know the end. Ẹ̀dá pọ̀ntọ́rí àwọn ọmọ ẹ̀jẹ̀ kí gbogbo ọkà farabalẹ̀ dáadáa ẹ̀wọ́ jẹ́ ìṣẹ́jú bí wọ́n náà wà lọ́nà ọ̀fẹ́ bá a lò wọ́n máa fi bá a sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ká farabalẹ̀ ká lè gbádùn wọn adìlẹ̀ wọn sẹ́lẹ̀ mi aṣẹ́yìk dọ̀tọ́rú abdulrahman lawal chief imam nadwat society of nigeria. The Sheikh of Lagos, Benny, Baba, Mufi Toto, Mufi Daruko, Mufi Benny, Dide, Life, Bara, Lakoko, Tori, Wasi, no, they go go, and they say, Joko, not to do the Lakaro. Auzubillah, is a name of Alim, Sashi, Lord, Rajim, Bismillah, Rahman, Rahim, Wabi, Nastaqid. Allahumma salli wa sallim wa barik wa karim ala Sayyidina Muhammadin. Salatan bikamilatan la nihayatan la kama la nihayatan bi kama lika subhanaka wa rahmatuka wa sunnatu Allahu wa amin Allahumma amin ari pe ko fun Olorun alhamdulillah oba ta ari pe fun e se spread out I will urge you to use your yellow light please inshallah. A dúpẹ́ pọ̀ fún Ọlọ́run. Alhamdulillah. Alhamdulillah. Ọba ta dúpẹ́ fún náà lọ́ba tí ó lọ pẹ́. Kò sí nǹkan kan ta fẹ́ fọ́lọ́run jọpẹ́ lọ. Ọba yìí àlè kí tán. Làkàlà Amúdù Mọ̀ọ́lánà àlà òkúlé ní Màtí. Ìjẹ́ rẹ̀ fi bẹ́ẹ̀ kí ó púpọ̀. Wọ́n ní túmọ̀ láti ọ̀yọ́ yìí. Náà máa yẹ kọ́ lé lágbàdo. A dúpẹ́ pọ̀ fọba náà. Alhamdulillah. Ọba yìí lọba tó ń sìn wa ta láà ń sìn. He categorically stated in the Quran. Ó ní kó lè yàwó mi ní wà fi ìṣá ni. Ọlọ́run ọba dá wú yìí. Yàrá yọrọ bí kò máa tó bá sí. Gbogbo ìgbà ló bísí tí gbogbo kájà rà wá. Lọ́hún bísí. So kí ni a sọ fún abẹ́ mi ṣe? Maṣẹ ọmọ. Àwọn tó ṣe ń gbé lọ́ba pẹ̀rùn ariwo máa kí máa da sún ní gbọ̀dá sí máa da pọ̀. Ẹlòmíì ò tí kí kankan lé ní bá ti wà yìí. So kí wọ́n lọ́ fi kí ni a ṣe fọ́lọ́.
adupe po foba na pupo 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 alhamdulillah oba ila man ki le ko ti wa pe alo ba ta wa nsi oba eda oba eda ki se ura ki se de ki se de ki se fada ka ki soje o ko le ru ko le ni taufiwe olorun omo wa sile aye wa sile aye o si so kurianu kale fun kale fun leni ba si lohun agbe sanre agbe sanre amo eni ba se lohun oba mi ajia ajia akuja baro oba akiba isha lagu akuja baro oba eda akiba isha lagu si eja wa dide furo ka fi yen fọlọrun pe la ilaha illa allah Ale male kole ya kole mobe Muhammadu Rasulullah Isa de kole wa Oluwa ba wa la ilaha illa Allah Ale male kole ya kole mobe Muhammadu Rasulullah Isa de kole wa dele Nabi la Allah Ale male kole akole mabe Muhammad Rasulullah Isa de kole wa dele abe Bolo dawi be on ba ki salat al fajr tan yen ran suba to ba se 100 there ti ton o ni sinu aye Ale male ko koni wa bukata lo sode yan Bọ́lọ́ ti máa ṣe kan kò ní yé òun náà. Muhammadu Rasulullah Isa de kole wa dole ami. A wá tọrọ kí á ti gẹ̀ fún aláìlọ́run ànábì wa Muhammad. Mo rò fẹ́ máa yorùbá ànábì ni. Ṣé bẹ̀ ṣe nífẹ̀ẹ́ ànábì lárugbo yìí? Sọ̀rọ̀ máa bá wọn sílẹ̀. Ó dá àsọ̀lá tó wá sàlámù aláìka ya Rasulallah. Àsọ̀lá tó Salamu alayka ya Rasulallah Allah ya Rasulallah ya Rasulallah Allah ya Rasulallah Nabi ya Rasulallah Mustafa ya Rasulallah Salatu wa salamu alayka ya Rasulallah Salatu wa salamu Adúgbò pọ̀ fọlọ́run. Alhamdulillah. Ìkẹ́ àtìkẹ́ ta bèrè fún ànábì wa Muhammad. Sọ́dọ́lọ́wọ́ àrí òṣèlú. Àṣẹ́kù bọ́ ẹ̀ ọlọ́run jẹ́ ó kárí ẹnì kankan wa. Àmì. Mo kí ìkàlẹ̀ àwọn àdìwọ́dà máa wọ́n lọ sáàtò ní àmìyà látorí ṣéwù mi pàtàkì. Ṣéwù mi ni ẹ pé oníkàkùn máa mọ ṣéwù ẹ̀. Sheikh Ahmad Al-Fulani Olu Mashaba pẹ̀lú yín bẹ́ẹ̀ náà mo kí àwọn sheikh wa àwọn sheikh ọdún fani yẹn Olu Mashaba pẹ̀lú yín ó ń dún kò ní tán fún yóò mábò sí òbí ìdarí ni òyìnbó bẹ́ẹ̀ náà mo kí àtọlọ́wọ́ tún àtọwọ́ sí sheikh Fulani Olu Mashaba pẹ̀lú yín mo kí gbogbo kalẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa torí ibi tí ramadan délé ni béèyàn bá nífẹ̀ẹ́ hàn dáadáa kò ní ìlọ fún fẹ́ jáde mo fẹ́ lọ sí tefsir àbí nǹkan kan mo kí gbogbo alátòkè délẹ̀ orúkọ tí ìsìlọ́mẹ̀ fún àbí máa lọ bíríṣì protocol sí àmọ́ pé èèyàn mi dáadáa àbí ọdún aláríwájú àbí ṣẹ̀rí àfíìsì ọwọ́ náà mo fi yẹn náà mo fi kí gbogbo yín ó ṣe ń lọ bẹ́ẹ̀ náà àbí kò lọ bẹ́ẹ̀ mo kí gbogbo alátòkè délẹ̀ pé assalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Ọ̀rọ̀ lọ́run àti gbọ́ but one thing, one significant thing about the word of Allah, Al-Qur'an, òun náà ni pé láyò mọ́lù sí máa àwọ̀ kò kí ń ta etí. Kàlámùn
قديم لا يعمل سماه لا يعمل سماه لا يعمل سماه تنزعوا قولي وفي الوديعة and he got series of lectures in Ramadan at the Lazuli Shirishi at the Lazuli Alailua at the Lazuli Madame Jaje at the Lokuwele Lampo Ibi Ibn Atumbaya. That's one unique thing about Qur'an. Kalamu Kodimu at the Glory Radio at the Watch Every TV Kola Abutikbo Ninu Sebilu Nidat Jaya Amalu Simao Moti keu fun abe tanazao kole wa fele wa diati agoma bi won na to keti e na fun abe na mashallah halaluna abu aburani fukamu mutashabbi'u amagbo bashiru naziru khisatu khisatu manzali shukran ira ujoda wayi Je m'en prépare d'aller telle et telle. Nous devons vous prépare à avoir been able to arrive early. Je vois les traffic circonstances, c'est quoi, quand on couche avec moi. Amen. Pour les gens où vous êtes, on demande bon pour vous, je vais. Je vais dire, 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 It is the companion of the Qur'an. Gbogbo ti Quran ko dani won lohun na ni aya kan just see verse Surah An-Nahl Quran chapter 16 a'udhu billahi minash shaitanir rajim woni ga mo kuno ari pe ko se ti ko ni mu ti e ninu e wa bi sharri kuffari wal husan bi mo ma humble self wa man kadabi li jabba Eyin ada ni ko sunu emu ti be. Ala izzatu lillahi wal rasuli wal mu'minin. Awon sponsor zin na mari ti won na. Bismillahi rahmanir rahim. Eni ti duro dede tele arimu. Inna Allaha ayyuhu ti duro dede ari ti na mu be. Wal ihsan. La ilaha illallah. Wa ittaizil qurba. وَيَنْهَى عَنِ الْفَحْشَاءِ وَالْمُنكَرِ وَالْبَغْيِ يَعِظُكُمْ لَعَلَّكُمْ تَذَكَّرُونَ Tabe mi soro na ni e sori ti o dora ke na o ti go For me to be able to explain and go into a lot of illustration that comes with the verse Olorun ba soro It's just a verse, ayah constitutional. But Abdullah ibn Abbas radiyallahu ta'ala Inshallah ifwa only a reverse only it is the concise of the whole of the Quran. Quran ni 6,275 verses. 114 chapters. Only ayah kan yi Oh now to summarize the whole of the verses and the whole of the 114 chapters. Nina Alayebi, Abdullah ibn Mas'ud. The Allah. Oni Nawa Kowe and Abinye. Oni Eliyai. Also for to keep our closet more tidy than our living room. MashaAllah. That is our innerwear, our lingering, our underwear should be more cleaner and whiter than the white that we put on the surface. Inna Allah. Una ni pe Olorun ni Inna Allah ya amur bil adil. Una akokon be, o fi meta kan pase fun wa. O fi meta kan o fi ko fun wa. Inna Allah ya'mur bil adl. The first instructive ninu meta akoko oni eseto o. Ese kini eseto. Inna Allah ya'mur bil adl. Oni eseto etolo mi lo wa. Un to ba ye fun oni kaloku ka fun.
the dues and the rights. We should not infringe on anyone's rights, no matter how small it is. No matter how small it is. Ntolombe Lord, awon kan ni dede, awon kan ni dogba dogba. Eto tori da wa so pe dogba dogba. Iyen lo so fun pe the level ground la fe be. Ko de ri be. Ta ba fe seto eni to ga. O a ni lati so pa fe fun oni nkan kan to fe fi support ese. Any two gala manila ti funi kotepe wajo wani the same height etola shen. Inna Allah ya muru bile adil. Abila be juwe. Elumi ane ha dede le lombe, unto lombe le kolye. Iye ni opolokwe elumi ishe ma be le ipe, no ishe ma hagi ipe, ko siwa koni ishe fe ishe dede la ane okongo bere, la ane okongo bere meji. Unto lombe le kolye. The meaning and the understanding of Adam, oh no, the war. Inna Allah ya amuru bil adil. Kebule oma kebulale. Masha Allah. Veka gbo araye aya yin. Now, araye ti mo nse pe ka le ba le understand die ni pe eto ni ka lu ko ka ma fi don. Afẹ fa won yan laso. Ta ni mo le mo ni example. Okay, mo la won refugee ti fe fun laso. Ti fe kon wa si ED fe ka jo ko anko kaka ati afise owo mo wa ni opa merin merin ni fe gbe fun se mo se to inna allah ya amuru bil adl kutalam beri ni masha allah tere le ma sai ka e do ni a o meji ba le fe se Ọlọrun kan sọ pé lam tastadilu bayna an-nisaa'i wa law arastu. Tó ń bèrè ọlọ́wọ́ ìkọlẹ̀. Ẹ fún ní kálukú ní kí ló wọ̀ tẹ̀ kí ni dìúsì ẹ̀ ní kẹ fún ọ. Kí lọ́lọ́run ní ká fún wọn ní pé Bàtísọ́yìn sẹ́yìn lè jó obìnrin náà. Obìnrin ni káká, òun pé yóò níyálé. Àfi ìṣọwọ́ níyàwó. Ṣé ní ṣe máa ṣọ ọ̀pá kan la mara fún ọ ni? Kíwùn gan, àfi ìṣọwọ́ lè ní Ankara ló ń fẹ́. Kaka lè ní Guinea ló ń fẹ́ rà. Ohun tó máa pírìsì oníkálukú ní Guinea ká ṣe fún. Iná ńlá ya múrù mi lè àdìr. Ẹ̀tọ́ ọlọ́run ni ẹ fún oníkálukú lẹ́tọ̀ọ́, ó ń pa yín lẹ́ṣẹ̀. Ẹṣẹ̀ tọ́ láàrin ara yín. Ẹṣẹ̀ tọ́ láàrin ara yín. Alárafa mi ẹ̀ka bọ̀. Aleke salam. Ẹṣẹ̀ tọ́ láàrin ara yín. Ẹ̀tọ́ ló ń béèrè pé kẹ́ ẹ ṣe fún yín, àṣẹ látọ̀ ló wọ́n. Ẹlẹ́ẹ̀kejì. Wọlé ìhìsáà. Ìhìsáà ẹ ṣe dáadáa o. Wọlé ìhìsáà. Téèyàn bá ń ṣe dáadáa sí yàn, ẹni téèyàn ṣe dáadáa sí yẹn, èèyàn ti sọ dẹrú. Ìmọ̀ọ́mù ṣáàfì sọ fún wa. Ṣùgbọ́n kò sásìkò ká máa ní ẹ kàtúnmélè kàtúnmélè. Olùfẹ́ ni ká ṣe paraphrase ẹ. Ẹni tó bá ṣe dáadáa sí, ó ti dẹrù fún ẹ. Àṣà ọmọ. Òun náà ni Yorùbá sọ pé ẹnu tó jẹ epo ẹni, tó já tẹ ẹni, tó jẹ ẹrọ ẹni, kò ní sọ̀rọ̀ láì dá. Wọ́n ní Isa. Wọ́n ní Isa. Alukoro àti Nika ṣe dáadáa pẹ̀lú ra ọ. Irrespect of the person. Irrespect of his status of religious division. Kò kọ́ ẹ. Ọlọ́run ni wà ìta ìdílọ́kọ̀rọ̀. Wọ́n ìta ìdílọ́kọ̀rọ̀ bá. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run fi pa aláṣẹ kíkà ṣe. Ó ní wà ìta ìdílọ́kọ̀rọ̀ bá. Your kit and kin. Your kin and kit. Kin ṣíwájú kit. Torí súnmọ́ yàtọ̀ síra wọn. Kin yẹn ni àwọn tọ́jọ bí wa papọ̀ tájọ jẹ́ ìjẹ́ tájọ jẹ́ bí. Má jẹ́ kẹ́ bí ó tọwọ́ ẹ̀ bàjẹ́ o. Wọ́n gbọ́dọ̀ wọn yàn pé ẹbí ẹni kan máa rí àpẹẹrẹ pé tó mọ́ kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀ àbúrò lágbájá ni ẹ̀gbọ́n ẹ̀ ní kọ́sìfẹ́. Wọ́n ìta ìṣèlúkúrú bá. Wọ́n ìta ìṣèlúkúrú bá. Àkọ́kọ́ súnmọ́ òun náà lè bí. Wọ́n gbọ́dọ̀ rẹ bí yàn kan máa gba báwo ló ṣe wá rí báyìí. Ẹlòmíà máa pòwe. A ní
won bi elemi na oyo won ti mo ko wa leyun eyan keyan meun wa inta izil qurba akoko ona ni al qurbu bil bidami bidami aw bi rahmi o ko bito ala ni wa to so pa ko akoko awon ala ti se dada si ni eleke dada ti se dada si awon ibi da ti pa ko ninu esin ukhuwatu di masha Allah komo yesin wa Yes. Dabari nkan kan ti o ṣanfani fun ra wa lati ṣanfani fun ra wa. Wa ita ile ila wa o. Zelukuraba. Ile ila ọpọlọpọ awọn musulumi o mu dani. Igbala ma ya sọtọ. Naduwa lele, Nasrat lele, kini kan lele. Mọtukun mọta ni wa. Ijọ kan na ẹsin Islam kan na mi. Wa ita ile zelukuraba. Kéwù lẹ̀ ló alayé ló fẹ́ ṣe. Ọmọ kéwù ọmọ kò lè kí ọmọ kò lóhùn. Òhun ni tó délé ni. Ẹ omi dábára lé ni. Àwọn kan ní sẹ́kítírì ọlọ́run. A ní ẹnìkan máa wọ ọ̀nà ni. Ẹnìkan kìíní kan ló máa ṣe. Kí ló kẹ́ ẹnìkan? Ọba tí ò ṣe gbé jà. Ọba tí ò ṣe káàánú ẹ̀. Kí ló kàn ẹ́? Nínú àwọn eré wọn bẹ́ Ibrahim Ṣátáwà ń bẹ àbẹ́ni mi tó lọ gbé tó wà bẹ́ẹ̀. Tọ́lọ́ fẹ́ píṣẹ́ tó wá ní ẹ ọmọ mọ́ṣáláṣí àwọn ló fẹ́ gbé ló láti gbaṣẹ́ yẹn. Ẹnì kejì kò fún ẹ wò dààmú tó bá ń bẹ bó ti máa rí náà nìyẹn. Ọba yóò ṣe é gbé ńjà. Ṣùgbọ́n lé ní. Kẹ́nìkan máa wá ní bákan ni òun fẹ́ bẹ́yìn kan ṣe nǹkan kan ní kíní hàn ẹ ṣe dáadáa sí láyé nọ́ọ̀sì mùsùlùmí ni ẹ mùsùlùmí ni ẹ basic àǹsúnà ni ẹ ní tani ò ṣe tani wọn pa súnà ẹni bá nírúgbọ̀n ó wọn ẹlòmíì kò nírúgbọ̀n ọlọ́run fún rúgbọ̀n kí ó máa parẹ́ bóun ẹ ò tiẹ́ ní tó ń tọ́lọ́ bóun ẹ ò fílẹ̀ ìwọ ló ní. Wọ́n lọ ní preference. Kẹ́ni kan sọ pé nítorí pé nìkan ti nírùgbọ̀ ó máa wọ iná ta ni. Wọ́n yìí ta yìí zèrè kò rí bá. Kẹ́ni kan ní aṣọ kan là ànábì wọ ànábì ò ní ká wọrú aṣọ tó ń wọ. Ta bá fẹ́ wọrú aṣọ tá ànábì wọ tí bá wọ bá bí ẹ máa gbá ìwọ tó lè mọ́ mú ìwọ. Àrópalẹ̀ là ànábì ró. Irú aṣọ òye wa pẹ̀lú kẹrẹ̀bẹ́sì ti sàlẹ̀ kó n tá ànábì ró nìyẹn. Ànábì ò rí tẹ́lẹ̀ ránṣọ́ kò tó fún un. Wàyí ta ìsìlú kúrúbà. Ọlọ́run ni ẹ̀ ṣe dáadáa fáwọn tó sún wọn yìí. Ìkẹta. Wàyí ni a nígbà ṣá ìwà ni mo bẹ́ẹ̀rì. Mo rí ibi tí mo yìwà ni mo yìwà ní sọ. Wàyí ta ìsìlú kúrúbà. Wàyí ta ìsìlú kúrúbà. Mo ti sọ tẹ bí kájọ bí wa. Mo ti sọ tẹ sìn. Èyí tó kù. Òun náà ni tó pa ìpọ̀ báyìí. Wàyí ta ìsìlẹ̀ kúrúbà. Wọ́n ọ̀pẹ ní kọ́kọ́sì o. Wọ́n ọ̀pẹ ní àyè ìdẹ́wà o. Wàyí ta ìsìlẹ̀ kúrúbà. Ẹni tí lè jọ pa ìpà pọ̀ ẹ ṣe dáadáa sí o. Ẹni tẹ́ kàn pàdé lẹ́ẹ̀kan rí ẹ ṣe dáadáa sí o. Ẹni tí lè jọ pa ìpọ̀ be it on the flight be it on train. Be it on the bus, ẹ ṣe dáadáa síra yín. Ẹ má fi tẹ̀sìn sọ pé ẹ kìíní kan nìyí. Ohun tó bá tọ́kẹ ṣe fún ẹ ṣe fún. Tọ́rọ bá yìí ta sọ kò ṣe é gbé jà. Nígbà tó lọ́run ní ká ṣe dáadáa kò ní ṣe dáadáa sí mùsùlùmí kó fi kírísítẹ̀n sílẹ̀. Kò kàn ẹ́ ṣàṣe dáadáa sí ni. Eléyìí ni ta sọnù lé nìyí. Táyé wá fi rí bó ti ṣe rí. Wow. And we need to change the narratives. I want to put it to you, my dear brothers and sisters in Islam. If this Ramadan happened to be your last, what is going to be your statement before Allah? Allah Akbar.
إذا كان هذا رمضان آخر رمضان في الحياة. ti ramadan le ba je ta gba gbe lori ile aye kini ta fi jabo fọlọrun. So we need to change our attitude to ourselves. Ipa Olorun simo laye fun wa. And this is one of the signs of the end of time. Aye lo si bi titan o. An sumo die die o. Aye fe tan. Emi atan mo mi kan bi about 7 years ago. An wo ngba tan se release movie Lucy. It's an American movie. Ti salty to wa bi anbe. Gbogbo awon scenes to sele ninu e. Ajo wa wo pe ra wa pe mo wa bere lo pe what are your views of this only that mo to le deduce out of it pe it's most likely Taiba ma pare it will come through the use of internet. Wow. Why tai zegorba oni ga lo na pamawo shotiri emi na tiri shoti gbo emi na ti gbo lodo ti engo bi ọjọ́ tí wọ́n sàpò òṣìṣẹ́. Yeah. Ọjọ́ tí wọ́n sàpò òṣìṣẹ́. Kí ló ṣe ẹlòmí ò pé àbọ̀tí háàkì àgbò òun ni àbí nǹkan kan ṣe òun ni àbí kí ló dé àbí ìnà ń pè é pé kí ló ṣẹlẹ̀ ṣẹ́yìn lè pè ṣẹ́ lè lọ pé màá rí nìyẹn. Wàhíjà ìṣẹ̀lẹ̀ kúrúbà. The humanity is no longer within us. A ti wà nínú pé oníkálukú wo pé kò kàn mí tó wà lẹ̀ pé bá a ṣe fẹ́ lo kò kàn mí ní ayé yóò ní rí bó ti rí yìí. Anabi nílé sàmì náà it's not one of us. Mọ́nà akala ala ṣàbùrì ẹ̀tọ́ jẹun tó yó. Wà já rú. Jawa ara die o le gbo to npa to lonu mo le pe bi npa wey tai zelgorba at your instances to so e ma je ka emi I'm a lover of art so the bama of references orishirishi wa that's my own style tori anabi ni inna mina shi'ri la hikma ninu ka rori gbe nkan kale oye wa nbe mashallah awon kan le robi ise view ti won niyan but into bati le man khatara ala qalbin ahadin rubama anko di kana au sayakul mashallah whatever teni kan ba le ro ipe aba kan ni yi o de put into writing skip writer de gbe joko fun ninu ko ti sele abi ki yo pada sele laye akbar wọ́n yí táyé sínú kúrúbà dúró gbogbo ẹ̀kọ́ lọ́mọ gbà wọlé o àwọn kan wà táà ní gbà wọlé nínú wọn làwọn lewd lyrics tá à ń gbọ́ káàkiri àwọn èèyàn fà lébùn yẹn kan pé ẹ̀yin eléré tàgé ẹ̀yin lẹ gbé àwọn àṣà yẹn wá torí gbogbo tẹ́ bá máa kọ́ àwọn èèyàn máa gbàgbé pé èèyàn ẹ rorí dájú ẹ jẹ́ ká rorí àwọn kọ́lọ́ ní ọ̀nà kò sí mistake lọ́wọ́ yìí because ohun tẹ́ fẹ́ ṣe under 1 hour náà ni so ó dẹ̀ láti ní a logical conclusion so káwọn ẹ̀wá wo pé ìborí tàgídà ti rí orí bẹ̀ it's not acceptable so kí ni fẹ́ mú jáde ẹ̀wà eléni ritual killings. Kidnapping àwọn fẹ́ lọ ṣògbọ́n kí ló ń jó ògbọ́n wo sí tó ń jó ògbọ́n wo kò sóògùn owó. Wọ́n yìí ta iye lélẹ́ kọ́ rẹ̀ bá. Àwa ò fún àfọwọ́lé lọ ṣàfà àti dí ìyá mi àti dí bàbá mi àwọn ẹbí mi ni ògbóni dúntàfà
Aṣa Allah. To fi de erelu awon baba aya mi lo ni. Allahu Akbar. So leni e to fe sogun owo sohun na to ba ko mu a se fun re ko ni se joko di pe nikan se fe wa ba won lati gboro pe e sogun owo fun ṣùgbọ́n kò sí nǹkan kan a ti wà nínú ayé wípé àtẹ̀lọ́rọ̀ ọlọ́mọ kò sí pa ọlọ́mọ lára wa. Wọ́n yìí ta ìṣe kó rẹ̀ bá. Wọ́n yìí ka extend a good will to our neighbor. A wá rí àwọn èèyàn tó ń pa tó wá jí ọmọ níbọ̀ wọn gbé. A wá rẹ̀ tó ń pa ìyá tó bí lọ́mọ. Torí kí ni? Ẹ wá rí gbogbo tó ń sọ fún ẹ. Ẹ lọ jẹ̀gbẹ́ ẹ lọ ṣèkíní ẹ wọ́n fi ń sá wọn ni pé bẹ́ẹ̀ báwọn ni máa jẹ̀gbẹ́ pé I can't do it. Wọ́n wá rí pé ókè òun ti jẹ̀gbẹ́ ó tún ti jẹ̀gbẹ́ dé. Wọ́n ní òkè tó tún kù sí ni pé ìyá yóò láti gbé orí ìyá ẹ̀ wa o. Àbí kó bá yẹ sùn. Gbogbo àwọn nǹkan tó ṣe pé kò bá làákà yìí lọ. Kí ló máa mú àdéhùn ti dé? Wà lámì ìjẹ́ ọ̀kẹ́ ìdáhùn kò ní Wáyìí ta ìsìnkúrúbà, the right of neighbors. Nígbà tí ànábì ń ṣàlàyé, ànábì ní ẹ̀rù, ó ní ìgbà tọ́lọ́run sọ fún ẹ̀rù ń bà wọ́n. Gbígbé ṣé nu tí ò tí ì tó yìí náà ni neighbor, ṣé kìí ṣe pé neighbor náà máa jogún òun? Ànábì sọ bẹ́ẹ̀. Fẹ́lẹ́dá náà ti sọ fún wa ní pé 70 buildings to our right, aláti kí wọn lójúmọ́. 70 buildings to our left, aláti kí wọn lójúmọ́. Ta ló ṣe bẹ́ẹ̀ nu alẹ́ yìí? Ànábì ni bí èèyàn bá jalè ó lè ò dá o lè jíjà ló bọ ọmọ jẹ o ṣùgbọ́n tí èèyàn bá tẹ̀ ó kàn fẹ́ jalè kó má ja ara ní ẹ̀ ló lè. Wàyí ta ìṣẹ́lókúrúbà ní tọ́lọ́run sọ fún wa. Ànábì ni oníṣìná lèèyàn o kò sí ẹni tí ò lè kọnu sí kò sẹ́ni tí ò lè gbà mọ́lẹ̀ ṣùgbọ́n tí ò bá ṣe tó lè mọ̀ pọ̀ máa jìyẹ lọ́dọ̀ ọlọ́run. Kó fi tàwọn ará àdúgbò ará ilé ẹ lẹ̀. Ẹ̀wọ̀lẹ́ ni. Ọ̀rẹ́ ni o. Òun náà lọ́kọ́ máa fẹjọ́ sùn pé ọ̀rọ̀ ìyá yìí ò yé mi mọ́. Ìyàwó ọkọ wà láàrin tó ń sọ fún rẹ̀. Ìyàwó wà lẹ́yìn ẹ̀. A lè máa sọ fún pé láìla ìlọ́wọ́. Wàyí ta ìṣe kúrúbà. Báwo ni wọ̀nyẹ́ ni a ní ìfàṣà? Wọ́n ní ká kú nídìí ìwà tó ń rùn. Ìwà tá à ní fẹ́ kán bá wa nígbà pé kò bá má jẹ́wọ́. A lè fa àṣà. Gbogbo ìwà tí ò dá pálapàla rádaràda. Ọ̀bìtá yìí délé ni. A whole lot of misconduct and indecency. Kò tiẹ̀ sí ríra mọ́ láyé. Ọmọ ọ̀dọ̀ tó ń mú wálé fún ìyàwó àbí tí ìyàwó ẹ̀ mú wálé kó tún máa wá gùn. Dráìvà ọkọ̀ kó tún máa wá ṣẹ́jú sí. Àǹkóra ni wọ̀nyí ẹni àdìfà àṣà. Ẹ kú òní di pé tọ́ba tanná bá yín bẹ̀. Báwo ṣe máa gbójú òkè ni àbẹ máa gbójú lẹ̀. Òun lànà bíbí sọ fún wa pé àlẹ́ àyà wọ ọ̀kọ́ ìrùn kún lò. Ẹ rí ìtìjú. To be humble, shyness is the best of all conduct. Whoever that fails to indulge in shyness, just let him do whatever he or she likes. Ànábì ní ká tìjú òun ló pín oré. Ẹ tí ò bá wá ti ní tìjú, ẹ ṣá fílẹ̀ kó máa ṣe tiẹ̀. Ọlọ́run ni wàlúù mọ́ǹkà ẹ máa lùfín o. There are rules, there are guidelines. Ní tọ́wá ti state pé rules nìyí. Àdúgbò yín, aago méjìlá ni kẹ́ wọlé, má wọlé láago kan. Tó o bá ti lè meet up with time, change the position yẹn. Wàlẹ̀ mọ́ǹkà ká má lùfín o. Wàlẹ̀ bági tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀. Àwa a máa score 2 plans wọn ni. Nígbà táwọn bá ti lè fún wa nígbà láyé ká ṣe tiwa, àníjẹ́ kán rí tiwọn náà ṣe. Gbogbo tó dá wàhálà mú lé nínú yìí o. Gbogbo tó fa wàhálà fún wa lé nínú yìí o. Tọ́rọ̀ orílẹ̀-èdè ìfiri bó ti ṣe rí. Ẹ bá ń tẹ́ ọ sọ́dọ̀ ọlọ́run. Mo ní ìdá mi lọ́bí. Nígbà tó bá tó dọdún tó ń bọ̀, ọlọ́run fún wa nígbà láyé ká ṣe. Ámì. Á jẹ́ afẹ́tí àdá.
o nṣeto lọwọ ni e ba n so fun pe ijoko yi ko tete ma pale mo e ko ma ma fi si impromptu to ba ti wa well plan ibalaya le wa fun wa to ba ye n ti ko fe ma se ni ati se akoko ati se keji. So the third edition should not be like this. Either I'm invited or the invitation is not extended unto me. In public relations, the adage therein is plan is nothing, but planning is everything. Eléyìí tá ń ṣe ìyá àmọ́ tó máa gbọ́ àǹfààní nínú nǹkan wí tí ó mú dání tí ó jẹ́ wúlò fún láyé lọ́jọ́ òkè àmọ́. Ẹ bá mi sọ fún Adìyà Fetia pé ká máa palẹ̀ mọ́ ẹlẹ̀ ó wà well planned and well groomed kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn fún wa o. Gbogbo wa ta wa bíi ọlọ́run má fi lè ṣe Ramadan fún wa, a má ṣe ní àgbà mọ́ Ramadan fún wa. Jẹ́ ká tún lè ṣe mí, jẹ́ ká tún lè ṣe mí, jẹ́ ká tún lè gbà mí, jẹ́ kí mi bá wa. Gbogbo ẹ tó wá síbí tó gbé owó àwọn ọlọ́jọ́ ọ̀rọ̀mọ́ tó ń bá tó wọn. Gbogbo ẹ tí ò tí ì nílé lórí ọlọ́gbà tó àbí ọdún tó wọ̀. Ó kéde inú bóun náà sọ pé ọlọ́run ti ṣe é. Ó ṣe bẹ́ẹ̀ fáwọn ọ̀pọ̀ lọ́wọ́lọ́wọ́. Ó ṣe bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó ṣe bẹ́ẹ̀ ọlọ́run má jẹ́ kí tiwọn ṣòro. Ẹ bá ń tẹ́wọ́ sọ́dọ̀ ọlọ́run pẹ̀lú àníyàn wa. Ajẹ́ Afetia oní programme ẹlẹ́ẹ̀kejì tá a máa ṣe ni ẹlẹ́ẹ̀kẹta máa gbórí báyìí. Ẹ jẹ́ ká plan dáadáa well planned. In the last 10 nights of Ramadan, iṣẹ́ máa ń pọ̀ gan-an. Ẹ ká lè fi sí the first meeting. Òṣèlú ọ̀nà fẹ́ kékeré máa bẹ̀rẹ̀ pẹ̀lú mi lọ́wọ́ àwọn òfin kó wà bẹ́ẹ̀. Bọ̀tí kó wà well planned. Ká lè jókòó kí gbogbo ìtò yẹn lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí ni kó lọ́wọ́ ń gbà níbẹ̀. Ọmọdé àtẹ̀lé mi ọlọ́mọdé ẹ ṣe fèsì gbangba. Iná kò fẹ́ wá lédè. Orí ìwọ̀n tó fẹ́ ṣe kó máa fi rí ìwé ọlọ́run. Ọlọ́run tá a sọ yìí. Èkó bí an insignificant thing ẹ̀yọ́ máa ṣe tọ́lọ́ máa bí ní ọlọ́run àdìjọ́ náà. Àti rí aṣẹ́wó lẹ́ pé ọmọ olóṣù ni. Díẹ̀ ó lè rí ajá tí ó ń gbé ìgbẹ́ lára kọ̀ǹga. Ó lè gbà kí ló ń fẹ́ fi fún ajá ìlú mi. Ó lè bọ́ bàtẹ́ ó fi bú omi fún. Ọlọ́run ní ìwà níbi bá ń sọ fún pé ó jọmọ àdìjọ́ náà. Àlẹ́lẹ́ ti ṣe pé ọlọ́run ló sì ní yàrá tẹ̀sùbáà ni kòránì ló ń kà ó sì lájà olólogbo olóògbé ẹ̀yẹ ọlọ́run náà ló sì débi wípé kò rántí fún olóògbé ló. Ànábì sì ní ọlọ́run ní ìwà ànábì bá ń sọ wípé olóògbé tó kú yẹn nínú pọ́ǹsì nìyẹn ó wọ ojú ọmọ náà pẹ̀lú ẹ̀. Ṣẹ̀gbọ́n ọ̀hún ṣe gbé jà fíkì ẹ̀ ṣe. So nígbà méjì náà bá ṣe nǹkan yẹn ló gbà ṣé tí mo ṣe yìí ṣó lè bọ́ sí ó lè bọ́ sójú ẹ̀ àwọn làwọn máa rọ́ bẹ́ẹ̀ nǹkan ni o ajọ àfità sí ẹ̀ka kó máa fẹ̀ lójú ìgbà ẹ̀ pàdé náà dáadáa. Eléyìí náà ṣe ọlọ́run máa ṣe láṣẹ mọ̀ nígbà tí wàá fi di ọdún tó ń bọ̀ bọ́lọ̀ tó máa ní orí kún o bọ́lọ̀ ní ọlá kún bọ́lọ̀ kó fi ìtọ́kalẹ̀ tọ́ka sí pé ọlọ́run ọlọ́run má dojú eléyìí tì wá kẹ́ni kankan ká tẹ́wọ́ sọ́dọ̀ ọlọ́run tọ́lá fẹ́ tónú báyìí sí àbí ó ti jà náà àṣẹ ni wà lẹ́nu aláwẹ̀ ọ̀nà ni mo fẹ́ fi fẹ́ lọ látòrí ajá fẹ́tíà àti gbogbo wa náà tọ́lọ́ ní ká wà ní ẹjẹ́ ká béèrè kankan lọ́dọ̀ ọlọ́run. Èmi òun náà ni gbogbo ayé azum pé òun náà ni ìlàjì láti lọ kọ́dẹ̀rẹ́ wọ́n rọra mẹ́tìtì lẹ́ni lọ́wọ́ báyìí pẹ̀lú àwọn most of negotiants ní umra mo ka kaka mo ti ka over 257 nínú àwọn èèyàn mi tó wà ní umra báyìí ọlọ́run wọlé abọ́dé tàwa fún ọ wọlé àwòrán ni wọ́n sọ pé àlẹ́ ìlú ìlú ọlọ́run bí àbúkà tàwa fún ọ ajé àfihàn ọlọ́run má tún àṣírí ọ ajé ká ṣe ẹjọ́ ẹ̀ tú ibi tó bá jẹ sí ọlọ́run bẹ jẹ síbẹ̀ ibi tó bá kọ sí ọlọ́run bẹ tó síbẹ̀ ọlọ́run má dárí sí kí ẹ dúró jẹ́ òkú ọ̀rọ̀ ìgbà ẹ̀ lọ.
برحمتك يا ارحم الراحمين برحمتك يا ارحم الراحمين برحمتك يا ارحم الراحمين سبحانك اللهم يا من نزل الجنة شساط القوية لم يوامس بالجليلة ولم يعطني سترة يا عاصم العفو يا عاصم التجاوز يا واسع المغفرة يا باسط اليدين برحمة يا سامع كل النجوى يا منتهى كل شكوى يا كريم الصف يا عظيم المن يا مكيل الازرات يا مبتدئا بنعمتي قبل استقاقيها يا ربنا يا سيدنا يا مولانا يا غاية رغبتنا نسألوك يا الله اجي افاتي اقوم اني واطلب ما دودا امين واطلب فلان بدو شيماني دو فلان امين نسألوك يا الله الله يا وابرو جلو سيارة فاني 2004 لاتي موكا لاتي لندن Special prayer for our good to be paid to go up and law and up with the car valley. Shake off the ghost, so she بسم الله الرحمن الرحيم
nígbà tó jẹ́ pé àwọn ṣẹ́kù ọ̀rọ̀ wọ́n ti ní kàkà sílù alẹ̀ tí ń sílù àwọn ẹlẹ́dẹ̀ bí nǹkan sẹ́nu àkíṣèlú àwọn ọlọ́jẹ́ bí wọ́n gbọ́n.